jẹ́ kí a máa lọ fi eléyìí náà ṣe happy birthday sí màmá wa Mrs.Kehinde Sholoye tí wọ́n jẹ́ ìyàwó bàbá wa TAIWO Sholoye olùdásílẹ̀ ìkànnì OYBA Yorùbá Gbayì broadcaster pátápátá gbogbo ọmọ ẹgbẹ́ OYBA ni wọ́n ń kí yín pé happy birthday to you, long life and prosperity gbọ́ ọdún kan ni o wọ́n lẹ́yìn tẹ́ ìṣọdún ilé náà lẹ́nu ọ̀fẹ́ àti ìṣọdún mìíràn tó ń bọ̀ lọ́nà Fágbọ̀ abúlé pírẹsẹ̀ntà lórúkọ tèmi jẹ́ èmi náà kí yín ẹ kú oríire ẹni tẹ́ fi pọ́dún ilé ìjẹ lágbára Ọlọ́run jọba dọdún tó ń bọ̀ èyí náà lẹ́tùn pọ̀dún mìíràn tó ń bọ̀ dé àmì.